Ẹ kú dédé wòyí o, ẹ sì káàbọ̀ sórí ètò Kọ́ Yorùbá pẹ̀lú Lára. Ohun tí a fẹ́ kọ́ lónìí ni ìkíni àtìgbàdégbà. Ìkíni àtìgbàdégbà. Ẹ sọ tẹ̀lé mi. Ìkíni àtìgbàdégbà. A. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. B. Ẹ káàsán. Ẹ káàsán. D. Ẹ kú ìyálẹ̀ta. Ẹ kú ìyálẹ̀ta. Ẹ kú ìyálẹ̀ta. Ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́. Ó dàárọ̀. Ó dàárọ̀. Fí báwo ni. Báwo ni. G ẹ pẹ̀lẹ́. Ẹ kẹ̀lẹ́. Gbì ẹ kú ìjókòó. Ẹ kú ìjókòó. Hí ṣe dáadáa ni. Ṣe dáadáa ni. Ṣe dáadáa ni. I ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú ọjọ́ mẹ́ta. Mo lérò pé ẹ gbádùn tí mo mú wá fún yín lénìí. Tẹ́ bá ní ìbéèrè, ẹ fi sílẹ̀ sí ìsàlẹ̀ fọ́nrán yìí. Kẹ́ sì rí dájú pé ẹ sọ fún àwọn ọ̀rẹ́ àti olólùfẹ́ yín nípa ètò Kọ́ Yorùbá pẹ̀lú Lára. Tó bá tún di ìgbà mìíràn, wọ́n tún mú ohun tuntun mìíràn wá tí ó dùn tí ó sì lárinrin. Kó tó di ìgbà náà, èmi ọmọ yín olóòtú ètò Kọ́ Yorùbá pẹ̀lú Lára. Ó dàbọ̀.